ọkàn mi bí ìlú odò ọ̀yà. Máyọ̀ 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 o lórí Olúmọ. Máyọ̀ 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 o lórí Olúmọ. Àwọn ọmọ Olúmọ, àwọn ọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà ẹ̀yin ọmọ Olúmọ. Àwọn ọmọ Olúmọ, àwọn ọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà àwọn ọmọ Olúmọ. Ọlábísí mo pa àti Bísún mọ́yán o yé àti bá gbàdo mẹ́kàn yangàn akúkú tí bí mi mọ̀rù ẹnu mi ó yá mo fẹ́rẹ̀ lé lákéjọ́ bí Ẹ̀gbá o. Ẹ̀gbá tí mo dé tí mo sẹ́yìn oró kí n tó sẹ́tẹ̀ egun mo lu. Àmọ́ Lisa bí ọmọ gbòǹgbò àkàlà ọmọ erin jogun ọ̀la o. Mòrò tí ń jó mọ́pọ́ mòrò tí ń yọ sẹ̀sẹ̀sẹ̀sẹ̀ ni wọ́n porí kí ilé àwọn bàbá tó bí wọn lọ́mọ. Ẹ̀gbá ni wọ́n mòrò tí ń kún yùmùyùmù àṣẹ wo mú wo mú wo mú wo mú wo mú wo mú lòrò ń ké o. Nàmú nàmú nàmúnàmú lọ́rọ̀ ń kùn yùmùyùmù nílé alákejò bí àgbà tí ò bá kéwò mú òmù òrò ní ògbé lọ èyí tó bá kéwò mú òmù ó sọ̀rọ̀ òjò nílé alákejò bí mo pọ́ bá márùn ní jẹ́ tí ń dáadé lẹ́gbàá mọ́ Lísà bí ọmọ gbòǹgbò àkàlà Olúbàrà ọba ni Ọ̀ṣìlẹ̀ ọba ni Àgùrà ọba ni Olówó Òdùrú ńkọ́ ọba ni mo bá ń ṣe mo pa Lákì Ẹ̀gbá ńkọ́ ọba ń bẹ lálàáfíà ara ọba ni bàbá ń ṣe àwọn ọmọ Olúmọ. Àwọn ọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà ẹ̀yin ọmọ Olúmọ. Ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà ẹ̀yin